se wa ri agent temi emi o mo nkan to fe gbe nko ni bi ile te ti fe kuro ka to sare lo wule ti mo fe mu wo normal now e si so gbe fe sare pelu condition e se le nwo ile ni ka ma wo baba wa je be long story manu e je mo ile ti mo ti fe kuro te ba n gbo ile buruku esugbo mi mu bi ile keyin ni bi pe won kan si entrance se na na sare tan bi ile to je pe ko so mi be ba yagbe bayi ito te ba to le fi flush gbe se toro gba ni ah toro gba bo ba tun wa da lete fe sun ko e mo wo osupa loke bayi ni o fi pe yin ni oluwaye fuji yo si mo korin fun yen mo jo osupa ni oko alaji ko osupa orun te mo wo osupa bayi panu ti ge Jesus tojo ba nro bayi a mo lu umbrella nu le inu le la mo sa so si tororun na mo wole abe mo ni sere ni imu yi sere nibi ti ile iya werede won o re ile lebe neighbor mi ko ti so nu ile ti e di farm ibe ni gbin agbado si tojo ba ti n wole yo mo pa so ti yin ati nu le na ni o ti kere oko lo le agbalada kekere nu ti ba tun wa so ti eyin oro toilet fun ko 26 bedroom half toilet a ma to ya igbe ni igbe le mo kan fun 3 days en ti ba won ya igbe buru nko en yo mo lo family asin won nu daran eh tun ti gbo nkekan inu le ni won ti fi won ko bathroom mo kitchen te ba n dana lowo bayi elomi o si mo we ose mo si egusi to kan ti en de we ori sinu egusi mi to obi were e wa 10 years ni mo san fun ile yen mi ti loju treatment lo e le wa agent ke folopa gbe ya re ni ah mi agent o na re agent ke wa gbo lowo wa ni a ba mu agent se mo ba se je fun yan re ah e mo suku ah ba mu agent tell me ba wa gba ipe loju ale ah ni mo nkan to ti danwo o ti e ti gbe pe latojo aro ti o ba dojo ale e ri nkan bi ko ri di ko dojo ale ko to gbe pe e se bayi e fokan bale ile te wa fe lo wo e like re e je sare mu lo ah e nku e se ma sare tori condition ti e sa ja lo e mo worry maru wa lele yo elese meta ile alarubarika ti mu so lade yi awon lade yi on lade yi eh soro wi pe eh orulele kan jo ki se lele yi ile te wo yin gba ti kokko gbe jeradi si awa gbe aluminium sabere eh le gbadu anu ile iko lon down kilode orulele titi kiju ni e jade wa ta wa beledu ma re soro ni e ka du ale lo so o le lo soke be ni ayo play eyin wa n soro pe eh toilet kan weri kan sinu kini kan toilet n de wa n ya ile te wo yi yàrá kan tọ́lẹ́tì mẹ́sàn ni. Nine toilets in one bedroom. Nine toilets in one bedroom. Bẹ́ẹ̀ ni. Wáò. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Wáò. Ṣé ìwọ́n tún mọ̀ kankan tó gbé yín débẹ̀? Nípa ọ̀rọ̀ later in way. Iná. Iná ni kíni. A fi transformer kan sọrí yàrá kan nínú ilé yìí ni. Yàrá kan transformer kan. Wọ́n fẹ́ káwọn èèyàn máa bára wọn jà sọ̀rọ̀ ọ̀nà náà ṣe fi transformer kan sí yàrá kan. Transformer kan yàrá kan. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ní later in way. Ẹyin bí ilé bá ti wá dà jù báyìí, omi ni òmò jẹ wọn yà o. Ibi tí mo fẹ́ bọ́ sí lẹ́sọ̀hún ṣe mọ̀ pé lẹ́yìn ilé yìí bíìchì ni. Kí ló dé? Òkú gbabẹ̀ kọjá, ọ̀sà gbabẹ̀ kọjá ni. Ah! Ìjọba ti fẹ́ gbalẹ̀ lẹ́yìn. Mo dúró tọ́pẹ̀lẹ̀ sẹ́ méjèèjì ni pé ẹ lè gbalẹ̀ lẹ́yìn. Ilé táwọn láńlọ́ọ̀dù àdúgbò máa ń bífù. Ṣé ń ṣeré ni? Ilé wéètì. Ẹ jẹ́ àwọ̀ inú ilé ìwé, ẹ jẹ́ àwọ̀. Ẹ mọ̀ ti wọlé. Ẹ ti ẹ̀ kọ́kọ́ san inspection fee na. Inspection fee. Kálẹ̀ wọlé bẹ́ẹ̀. Bí ba ti san àwọlé. Àwọlé. Ẹ mọ̀ ká san. Ah, báwo ni my dear? Ah, my dear rẹ. Ẹyin ni bọ. Ẹ báwo ni dàdí? Ṣebí ẹni pé ibi tẹ́ ń lọ jìnà díẹ̀ ni ó mọ̀ ìyá yín. Ẹyin, wọ́n ti ẹ̀ sọ pé kànga kan sílẹ̀ bẹ́ẹ̀ lè fẹ́ sáré lọ pọ́n. Ẹ sì mọ bó mi ṣe máa ń fi ìyá jẹ wá nú ilé yìí. Òun lẹ̀ ń rojọ́ fòun bíi. Ṣé ẹ bá mi lọ́nà? Ó dà. Mo ń gbọ́ mo ń gbọ́ mo ń gbọ́. Ẹ dàpọ̀ mọ́ bínú o. Ṣé nìbọn lorúkọ yín ni? Débọ̀ ni. Kí ló dé? Wáyé yìí torí yìí ti bú. Ṣé mo sẹ yín ni? Ẹlẹ́dàá mi lẹ́sẹ̀. Bíbó. Torí tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni èmi sọ fún yín pé ilé ń dà mí láàmú. Òrùlé ń tò tọ́lẹ́tì ń dà wà láàmú. Kẹ́ ẹ fún mi lé gidi. Ẹ tún wá mú mi wálé tí mo ti kú o. Ṣé ẹ mọ̀ pé eléyìí ni mò ń gbé? Mo mọ̀ pé mọ̀. Ilé ilé lóru ilé ẹ̀dẹ́ ò lẹ́sọ bó ti tí ìkìjọ àdó òní gbà. Ilé ilé ni òsó mi lẹ́sọ pé ẹ bíìtì ni ìbákíádì ilé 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 tó pé tọ́jú bá ń rọ̀ gan ojúlé mọ́kàn mi níbi tí omi bá ti wá jẹ́ dé. Ẹ̀dẹ̀ ń pọ̀ fún mi báyìí tó wá ní kí n ṣe special fi kí n tó wọnú yàrá mi. Agent of darkness yìí. Tí ìbá ṣe pé ìbá sọ pé mo nírú ẹnu family ni àmọ́ kò sárọ lọ́dọ̀ wa. Ìbá nítorí ẹ̀ ní fi ọ́ jófin. You don't catch me, you don't catch me. Yàrá ìmú mo fi ọlẹ̀. Mo bá tiẹ̀ lọ jẹ́ lọ pọn mi. Kí tún ni? Ẹ ti wà fún mi ní inspection fee. Mo ti fẹ́ gba inspection fee. Ẹ gbé sí wàhálà. Ẹ̀yin neighbor mo ti mú agent tó gbowó 10 years lọ́wọ́ wa o. Ó mọ̀ ń wọ galloping. A ti wá gbọ́ pé yẹn fẹsẹ̀ kan rìn lọ. Àmọ́ ó padà rìn lọ náà ni.